ẹ bá mi pè ó ní wọ́n fa ọkọ̀ àgbọ̀ kẹ́mi lọ lọ́jọ́ ìbí òní ìgbà ọdún kan ni. Bóyá ẹ bá mi pè ó ẹ pè é dáadáa ó pọ̀ létí torí ohun wo lọ́wọ́ wá ti máa gbọ́ wá sọ pé olùgbọ́ ó máa máa tún mo ti hàn kéèké beautiful lady ọlọ́jọ́ ìbí òní sexy lady ọmọ wọn nílùú àkókò olúwa kẹ́mi màmá ìbejì màmá ẹ̀dùn jọbí sọ bẹ́ẹ̀ dé ọlọ́jọ́ ìbí òní orí ìyá gidi gan sídìkà happy birthday. Tiwalade ló pè mí lónìí o oníbàwò kẹ́kọ̀ọ́ wà tàtà sídìkà olúwa kẹ́rù tó kú ọjọ́ gbòòrò ìjọ aláyé rẹ̀ túlẹ̀jọ́ ó ní sídìkà tolúwa kẹ́mi ti lọ́dún sí lónìí o happy birthday oníwà túbọ̀ ṣọ̀pọ̀ fẹ́ wà nípa àwọn fọdúnlé ìṣàfihàn lọ́wọ́ ní ìwọ rẹ̀ sídìkà ó yá lílùwà onílé bàbá tó bí ọlọ́mọ àkókò nílé ọmọ onílé òbí ẹlẹ́ni àtẹ ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ lóbi kan wọ́wọ́ ti wọ́n ti rè wọ́n ní òbí tó fẹ́ tẹ́lẹ̀ làwọn sápò ẹni èyí tí ó jẹ́ tẹ́lẹ̀